wọ́n dàbọ̀rọ̀ ọ̀dọ́ kí ni ọbọ̀rọ̀ ọmọ pé ìwọ rẹ̀ fún aláàbù aláàbù lè yá ọmọ àwọn bàbá lónìí wọ́n wà yẹ́ tìlú bùnmi níbi hì àyẹ̀kú náà bá rọ ń bì ọfẹ́ kọ́ mọ̀ sí dáadáa sóhun bàbá ọfẹ́ kọ́ mọ̀ sí kí ni kọ́ mọ̀ sí dáadáa sóhun kọ́ mọ̀ wùwárẹ̀ sóhun kọ́ mọ̀ gbọ́rọ̀ sóhun lẹ́nu kọ́ mọ̀ kọ́ tòun kọ́ mọ̀ ìyapa ṣe òun ṣùgbọ́n rubama yakunu ananiyan indama la yar'abnahu ri'ayatan sahihatan ta'diban wa ta'limi ta'liman ta'dibiyan wa ta'limiyan o fe ko mo se dada fun o le jere omo o wa toju e iru baba be ananiyan be fun imota ni kan be fun ah won so pe ah asini ka to di pa se kin ka to di pa je oh plant wa fi harvest that's impossible egbo mi ye oh plant o wa fi harvest that's impossible iwo baba to fe je won mo iwo baba to fe ko mo se dada si o fe ko mo mo gbo ti e o fe ko mo gba ti e o se dada si ni o toju e o ko leko o fun leko to yege o ko ni mo gidi o fi je gidi le lowo to ba pada ya iwo na pada mo se kini o ma jere re sugbo baba to se be iwọ baba to se be o dere ti dada lodo omo eraku bawo lo si fe je bawo lo si fe ri